mo gbẹ́nu lé bẹ̀ka lè rìn jìnnà nígbà tá a bẹ̀rẹ̀ òun náà ni ẹ̀mí mímọ́ ti fi sí mi lọ́kàn kí n fi bá yín sọ̀rọ̀. We have started the theme of this service, which the Holy Spirit has laid in my heart, which we could not complete the other time. Lédè òyìnbó sọ pé God will bring you back to where you belong. You will recover and flourish. Ọlọ́run yóò mú ọ wá sí ibi ipò rẹ tó yẹ kó o wà. Bẹ́ẹ̀ni. Yóò sì mú ọ gbèrú, ó sì bí sí i. Thank you. Ọlọ́run á dá ọ padà síbi tó yẹ kó o wà gan nínú ètò Ọlọ́run fún ayé rẹ. The Lord will bring you back to the position where you're supposed to be according to Gbogbo ohun tó sọnù pátápátá. All what is lost, Olúwa á dá padà. the Lord will restore. Ó rúwé, ó tọ̀nà. And you will blossom and you will Mo flourish. tún sọ Ọlọ́run á dá ọ padà síbi tó yẹ kó o wà gangan That the gan. Lord will restore you to your Nínú ìṣẹ̀dá ó ní bọ́lá òun ṣe dá ọmọ ènìyàn. In the creation, when God created man, Ẹ rí i pé ó dá ènìyàn fún ara rẹ̀ ni. you will be able to understand that He created man for His Ó own sì fi purpose. ènìyàn jọba lórí gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá. And He made man to have dominion over all His creatures. Ọlọ́run àti ènìyàn ló ń ní ìrẹ́pọ̀ nígbà tó Ọlọ́run dá wa. Man and God has a good relationship. A good Ètò rapport Ọlọ́run when ní He ìsopọ̀ created kan us. wà láàárín Ọlọ́run àti ènìyàn. There is a cordial relationship between God and Ìgbà tí man. òkun yẹn ti já When this cord broke, tó ti já pátápátá, when it broke completely, èèyàn bọ́ sínú wàhálà. man entered into A sọ trouble. ohun gbogbo nù. We lost everything. A sọ ìrẹ́pọ̀ yẹn nù. We lost that cordial A sọ relationship ipò with ọmọ another nù. man. And then A sọ ayọ̀ nù. A sọ àlàáfíà nù. our happiness, our joy, and A bọ́ our sínú peace. ìnira. And we entered into trouble. Ènìyàn ò ráyè rúwé mọ́. Man could no longer blossom. Ènìyàn ò ráyè taná bó ṣe yẹ kó taná mọ́. We couldn't flourish. Gbogbo again. ẹ̀dá wa ń jùmọ̀ ń kérora wọn ń rọbí lọ́wọ́lọ́wọ́. Creatures were groaning. Ṣùgbọ́n Ọlọ́run wé ètò kalẹ̀ bó ṣe máa dá wa padà. But God planned on how to restore us back to Himself. Ọlọ́run tún fi Ísírẹ́lì orílẹ̀-èdè pòwe. And God used Israel as Àwọn náà ó yẹ ká máa taná. They're supposed to be flourishing. Torí Ọlọ́run fún wọn fẹ́ fi ṣe àpẹẹrẹ fún gbogbo God àgbáyé. want that to be an illustration to the Àwọn náà entire sọ world. ipò wọn nù gẹ́gẹ́ bí ọmọ. They too lost their sonship. Gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run gbé Abraham bàbá ńlá wọn sí. To the position in which God had placed their forefathers. Wọ́n wá lọ sóko ẹrú. And they went into slavery. Ibẹ̀ mo ti má kórí ẹ̀kọ́ alẹ́ This yìí. is where I'm taking the title. Ọlọ́run wá of pinnu my- kó wọn á dá wọn padà sí ipò wọn. But God said He will restore them Pé wọ́n á back. to taná their wọn á rúwé. position, That they will place them and Pé gbogbo ohun flourish. tó nù lòun máa dá And padà whatever fún they wọn. have lost, He will return things Ìwọ ni to mo them. wá ń bá sọ̀rọ̀ lálẹ́ And yìí I'm o. not addressing you as a person. Gbogbo ohun tó sọnù mọ́ Olúwa yóò dá padà pátápátá. Ó tanná, ó rúwé. Jeremáyà orí ìkẹtàlélógún ẹsẹ̀ ìkẹta. Jeremiah 17 verse 3. Èdè òyìnbó kan the Message Bible mo já àwọn èdè kan lò níbẹ̀. Ṣùgbọ́n Bíbélì tẹ́ bá ṣàrí ẹ bá ka jáde n tó wà lọ́kàn mi. Jeremiah 23 23 verse 3. verse 3. Tẹ́ bá rí Èmi ó sì nínú. kó ìyókù agbára mi jọ. Bẹ́ẹ̀ni. Àti gbogbo ilẹ̀. Yes, And I will gather the remnants of my flock out of all the countries yes. Tí mo ti lé wọn sí. to which I have driven them. Èmi ó sì mú wọn padà wá sínú pápá oko wọn. Bẹ́ẹ̀ni. I will bring them again to their folds and pastures. Wọ́n bí sí i, wọ́n sì Bẹ́ẹ̀ni. rẹ̀ sí i. Olúwa ó dá ọ padà sí ààyè rẹ. The Lord will restore Sọ you back bẹ́ẹ̀ to your Ọlọ́run wàá dá position. mi padà sí ààyè Lord mi will o. restore me back to my Màá bí sí position. màá rẹ̀ sí. I will multiply and fruitful. Màá tẹ̀síwájú. I will progress. Ètò Ọlọ́run nìyẹn. That is the plan of God. Gbogbo ibi tí ẹ bá sọnù Olúwa yóò dá yín padà. Wherever you have been lost, Gbogbo the tó Lord bá God will sọnù restore mọ́ you. Olúwa yóò dá Whatever padà. you have lost as a person, the Lord God will restore them all. Ọ̀nà wo lọ́lọ́run fẹ́ gbà? Which way does He want to take? Kọ́kọ́rọ́ kan ṣoṣo ni. Just one key. Òun máa gbé ẹ̀ka kan dìde nílé Dáfíd. That will set up a branch in David's Ẹ̀ka house. yẹn ló máa ṣe ìdájọ́. It is this branch that will judge. Òun ló máa ṣe ẹ̀tọ́. He will do Òun ló máa ṣe righteousness. ohun tó yẹ kó ṣe. He will do what is right. Àkórí alẹ́ yìí nìyẹn. So that is the title of Ẹ̀ka kan tonight's yóò message. jáde nílé Dáfíd. A branch will sprout out of Òun ni David's yóò ṣe ìdájọ́. family, and he will judge. Jeremáyà
Jeremiah, orí ìkẹtàlélógún yẹn that's chapter 23. ẹsẹ̀ ìkarùn-ún apá tó kẹ́yìn níbẹ̀ gangan ni mo fẹ́ Verse lò. 5, the last part of Báwo it. sáwo ọjọ́ ń bọ̀ ní Olúwa wí. bẹ́ẹ̀ ni Yóò gbé ẹ̀ka òdodo sókè fún Dáfídì. èmi yóò gbẹ́ ẹ̀ka òdodo Praise the Lord. fún David yes Àwọn yóò sọ pé ọba yóò jẹ ọba Righteous man. yóò ṣe rere. yóò ṣe rere Yóò ṣe ìdájọ́ àti òdodo ní ilẹ̀ ẹ ṣe náà. yóò ṣe ìdájọ́ He will execute justice. eléyìí jẹ́ ìsọtẹ́lẹ̀ This is a prophecy. pé ní àkókò tí mo bá máa dá yín padà sí àyè yìí o That I will restore you back to your position. àkókò tí màá jẹ́ kẹ́ tanná The time that I will make you to àkókò grow. tí màá jẹ́ kẹ́ ẹ rúwé The time that I will make you flourish. ẹ̀ka kan ni mo máa gbé dìde nílé Dáfídì I will raise up a branch in the family of ẹ̀ka David. kan tó bá ti dé And this branch òun ló máa ṣe ìdájọ́ he will execute tó máa ṣẹ̀tọ́ fún yín and he will do tó what bá he ti has ṣe said. ìdájọ́ yóò dá yín padà sí àyè And then yín once he executes tí ò justice, bá ì ṣe he will ìdájọ́ a ò lè restore dá you. yín padà Once he has not executed ilé justice, Dáfídì ni he yóò will ti never be dìde o restored. It ẹ̀ka is yẹn ń bọ̀ o from David's family. ìgbà tó bá parí iṣẹ́ là á dá yín padà sí After he has àyè yín completed his work, then you will be restored back Àkórí to mi your alẹ́ ẹ̀ place. nìyẹn. This is the title of today. ẹ wà á rántí pé ẹ̀yin And you olùgbọ́ mi remember, you might hear nínú it. ìtàn àwa bí ẹnìkan nílé Dáfídì tí a ń pe orúkọ rẹ̀ ní Emmanuel tó ń jẹ́ Jésù Olúwa Someone was born in the family of David. who nígbà is tó man, wá wá the sí Lord. ayé nígbà tó ń ṣẹ̀kọ́ When he came to the world, when he executed ó lajú justice, afọ́jú o he opened the ó mú eyes, arọ dìde he raised ó up mú the adẹ́tẹ̀ dead, lára dá and he healed ó the pèsè oúnjẹ fún àwọn tí ebi ń pa provided food for the ṣùgbọ́n kì í ṣe iṣẹ́ tó wá ṣe gangan Those nìyẹn were not the purpose of àkọọ́lẹ̀ tó wá ṣe yẹn ìgbà tí àkókò tó ló ṣe ìfilọ̀ It was when the pé ohun tó ń wá ṣeré pé àkókò rẹ̀ ti tó Jòhánù orí ìkejìlá ibẹ̀ ló ti ṣe ìfilọ̀ pé torí ìdájọ́ lòun ṣe wá sí ayé kódà ibi tó ti sọ́pọ̀ ní Bíbélì ṣùgbọ́n ẹ̀kan ni mo fẹ́ mú lálẹ́ yìí pé àkókò ìdájọ́ dé àkókò tí mo máa dá ènìyàn padà sí àyè rẹ̀ dé Jòhánù orí ìkejìlá ẹ gbé láti ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n 31 Ìdájọ́ ayé yìí dé. ṣe ń gbọ́ bẹ́ẹ̀ yẹn ní ìsinsìnyí ní ìdájọ́ ayé yìí dé àmásáré ẹ̀ka kan yóò dìde nílé Dáfídì yóò ṣe ìdájọ́ yóò ṣe rere ìgbà yẹn la máa dáhùn gbogbo tí ẹ ní tí ó sọnù padà òun náà wá ṣèfilọ̀ àkókò tó o pé ká ṣe ìdájọ́ o Judgment should be executed. à á ṣe ìdájọ́ ayé o The judgment of the world is now. èkejì à á lé ọmọ aládé ayé yìí jáde o The prince of this world will be cast out. ìkẹta Third one. à á gbé mi sókè kúrò ní ayé I will be raised out ìkẹrin of this world. màá dá ènìyàn padà sí àyè rẹ̀ màá fa ènìyàn sókè The fourth sọ́dọ̀ one, ara I mi will draw men ẹ̀ka unto bíbélì myself. ẹ̀ka bíbélì Àti èmi èmi bí a bá gbé mi sókè kúrò ní ayé. bí a bá ti lè gbé èmi tó ń sọ̀rọ̀ tí ń ṣe Jésù ìsókè kúrò lórí ilẹ̀ ayé Ó fa gbogbo èèyàn sọ́dọ̀ ara mi. màá rí i pé mo dá ènìyàn padà síbi tí wọ́n wà belong màá fà wọ́n sí ọ̀dọ̀ ara mi Where they belong, and I will màá restore dá them wọn unto padà sí myself. àyè wọn I will restore them màá to kó their wọn padà to their síwájú position. Ọlọ́run ẹlẹ́dàá I will return màá them fà to wọ́n the Lord. sókè sí ọ̀dọ̀ ara I mi will raise them, draw them up to myself. àlàyé wo ni Bíbélì sọ pé ń sọ yìí kí ni ìtumọ̀ èdè tí Jésù lò ní Bíbélì lẹ́ ń kà Ọ̀gbọ́n wí èyí. wọ́n ní nǹkan tí Jésù ń sọ níbí yìí That what Jesus was saying is, yes Ó ń ṣàpẹẹrẹ irú ikú tí òun ó kú. ó ń ṣe àpẹẹrẹ irú ikú tí òun yóò kú what type of death he will die. irú ikú wo ni Jésù kú What type of death? ikú ìdájọ́ That is the death of judgment. ikú láti fa ènìyàn sókè The death to draw men unto ikú láti mú ènìyàn padà sí àyè rẹ̀ the death to bring man to ikú his láti mú right ènìyàn rúwé to make man ikú closer. láti kó gbogbo nǹkan tó sọnù It is kí a the dá death padà to bring all what we have lost to be restored.
ìdájọ́ ayé nìyí ó dé o. It's the judgment of the world. A fà mí sókè kúrò ní ayé o. Men will be Tí a bá ti drawn lè out ṣe of yẹn the tán world. màá rí i pé mo fa gbogbo Once I ènìyàn sí complete ọ̀dọ̀ ara mi. this, I will draw men. Wọ́n ní unto ìwúfẹ́ myself. ẹ̀kọ́ tó ń ṣe ìtumọ̀ rẹ̀ ni pé The meaning irú ikú tí Jésù yóò kú. that is the type of death he will die. Bíbélì dẹ̀ ti sọ tẹ́lẹ̀ And the Bible has already said this before. pé ibi àgbélébù That ibi it- ikú it Jésù is in the ní cross ìdájọ́ ti bẹ̀rẹ̀. that in the death of Jesus, Ẹ jẹ́ kí n lo that's èdè where kan judgment láti will ọ̀dọ̀ start. bàbá Paul Àpọ́stélì kí n tó máa bẹ́ẹ̀kọ́ Let lọ. me use another illustration. Nínú Gàlátíà orí ìkẹfà Galatians chapter 6, ẹsẹ̀ ìkẹrìnlá. verse 14. Gàlátíà orí ìkẹfà. ṣùgbọ́n kí a má sọ ní pé èmi ń ṣògo Bẹ́ẹ̀ni bí kò ṣe nínú àgbélébùú Jésù Kristi Olúwa bẹ́ẹ̀ni wa bẹ́ẹ̀ni. nípasẹ̀ ẹni tí a ti kan ayé mọ́ àgbélébùú fún mi Bẹ́ẹ̀ni. àti èmi fún ayé. Ibẹ̀ la ti dá ayé lẹ́jọ́. This is where the word is. Ibẹ̀ la ti dá ènìyàn lẹ́jọ́. This is where man is judged. Àgbélébù Kristi. This is the cross of Jesus So Christ. a máa sọ̀rọ̀ ikú We Jésù. will be talking about the death of Láìsí Jesus. ikú Jésù ẹnikẹ́ni ò lè padà sí àyè rẹ̀. Jesus, no man can be restored. Láìsí ikú to his Jésù rightful ẹnikẹ́ni ò lè gòkè lọ Without sọ́run. the death of Jesus, no man Láìsí ikú can Jésù go to ẹnikẹ́ni ò heaven. lè dé ọ̀dọ̀ Ọlọ́run. No one can get to God. Ẹnikẹ́ni without láyé ò lè rúwé. No one can Ohun flourish. tó nù mọ́ ò lè padà. Whatever you have lost can never be restored. Ìsọtẹ́lẹ̀ ti jáde. The prophecy has already. Ìràwọ̀ kan yóò jáde nílé Jákọ́bù. A star will come from the family of Jacob. Ìràwọ̀ kan yóò jáde nílé Jákọ́bù. A star. Òun ló máa ṣe ìdájọ́ orílẹ̀-èdè. A star will judge the world. Bálámù. Balaam. Bálámù ti ríran yẹn nígbà yẹn. Balaam has already seen Nínú this Númérì orí in Numbers 24 thank you very much. Ẹsẹ̀ 17. verse Ìràwọ̀ kan 17. yóò jáde That a star will come out. nílé ẹsáré bá mi kà verse 17. Kí n má làágùn jìnnà lórí ìfáàrà ká máa lọ sí kókó. èmi rí i Èmi rí i, ṣùgbọ́n kì í ṣe ní ìsinsìnyí. ó ń bọ̀ lọ́nà jíjìn rere. èmi sì wò ó. Mo wò ó, Àbí kò yóò. súnmọ́ tòsí. kò súnmọ́ tòsí. ìràwọ̀ kan yóò tinú Jákọ́bù jáde wá. Ìràwọ̀ kan yóò ti lé Jákọ́bù jáde wá. ọmọ aládé kan yóò sì tinú Ísírẹ́lì dìde. Ọ̀pá aládé kan yóò ti lé Ísírẹ́lì dìde. yóò sì kọlu àwọn ẹ̀kọ́ Móábù. Bẹ́ẹ̀ni, òun ló máa ṣe ìdájọ́ orílẹ̀-èdè. And he will judge the Òun ló world. máa ṣe ìdájọ́ He orílẹ̀-èdè. will execute judgment over all the Ìgbà tí nations. ìràwọ̀ yẹn wá jáde nílé And Dáfídì, when this star came out of the family of ẹnu David, ara ẹ̀ ló fi sọ he said it pé ìdájọ́ ayé ti dé. that the judgment of the world has come. Á wàá gbé mi sókè kúrò ní ayé. And I will be drawn out. Màá wá rí i of the pé mo world. fa ènìyàn gòkè. I'll make sure that I draw man. Lálẹ́ out yìí of tó bá myself. ti dì mọ́ Jésù, Tonight, if you are agbára àjíǹde yóò fà ó gòkè. the power of resurrection will Agbára draw you tó out. gbé Jésù dìde yóò fà ó gòkè. Torí bẹ́ẹ̀ ni agbára ìgbéni gòkè inú àjíǹde ló wà. Because it is in the power of resurrection that you have the power to be drawn up. Kí la wá ṣe ìdájọ́ ní ayé? What was executed in the world? Nǹkan mẹ́ta ni mo máa tẹnu mọ́ lálẹ́ I yìí. will only emphasize three things. Ìdájọ́ ayé The judgment lórí of the kókó world mẹ́ta. on 3 points. Orísun àkọ́kọ́ tó kó ènìyàn kúrò lọ́dọ̀ The Ọlọ́run. foundation that took men from Ògbólógbò ọkùnrin ẹ̀ṣẹ̀ tó ń gbé inú ènìyàn. that old man of sin that is- Ògbólógbò ọkùnrin ẹ̀ṣẹ̀ tó ń gbé inú ènìyàn. The old sin, Tàbí kí a pè é ní agbára ẹ̀ṣẹ̀. that he habits man or the power of sin. Tàbí kí n pè é lédè Yorùbá lédè Ìjẹ̀ṣà pé tán bá ní èdè ń di ọmọdé yìí á máa ṣe ohun tó burú tá a ṣe tán tójú rẹ̀ máa kílíà. I will continue to do evil. Á máa ṣe I àṣìṣe. will continue to make errors. So kí n pe lẹ́mìí àṣìṣe. The spirit of error. Ẹ̀mí ìṣìnà. The spirit of error. Ẹ̀mí ìṣìṣe. Ẹ̀mí ìṣìnà tó ń gbé inú ènìyàn. Of mistakes that he has Nísinsìnyí ní ìdájọ́ ayé. is the judgment of the world. Nígbà tí mo bá ṣe ìdájọ́ tán, And when I á execute gbé mi judgment, sókè kúrò ní I ayé. will be drawn up Máa from ti the fa world. ènìyàn sókè sí ọ̀dọ̀ And ara I mi. will draw men unto myself. Nínú ìwé oníwàásù In the book of orí ìkẹta chapter 3, ẹsẹ̀ ìkẹsàn-án, ẹ rí i pé ẹ̀mí òdì, ẹ̀mí àṣìṣe, ẹ̀mí wèrè ó ń gbénú ọmọ ènìyàn. the spirit of insanity
lives in man. ó ń gbénú ọmọ ènìyàn. It dwells in man. Oníwàásù orí kẹta Ecclesiastes chapter ẹsẹ̀ ìkẹsàn-án. Verse èyí 9. ni ibi nínú gbogbo tí a ń ṣe lábẹ́ ọ̀run bẹ́ẹ̀ ni pé iṣẹ́ kan náà sì ní gbogbo wọn bẹ́ẹ̀ ni àti pé ẹ̀yà àwọn ọmọ ènìyàn kún fún ibi. ṣe ń gbọ́ àyà ọmọ ènìyàn kún fún ibi. The hand tí of wọ́n man ń is bẹ full of nínú wọn evil. nígbà tí wọ́n wà láàyè. gbólóhùn méjì ni mo fẹ́ kẹ́ rí níbẹ̀ I yẹn o. want us to àyà ọmọ ènìyàn kún fún ibi. The heart of man is full of evil. ìsínwín tàbí wèrè There is ó ń bẹ insanity nínú in man. ọkàn wọn níwọ̀n ìgbà tán bá wà láàyè. There is insanity in man, in the heart of man. Once they are onísáàmù alive. psalm 53 ẹsẹ̀ kẹta ó wá gbélé lórí wípé láti inú oyún ni ènìyàn ti ṣìnà. Conception, man has gone ẹ̀mí wrong. ìṣìnà ń bá wa gbé láti inú oyún wá lójú kan tí a bí wa ni ayapa oníkálukú forí légbó oníkálukú forí lé agijù a kúrò ní ilẹ̀ ìtura a kúrò ní ilẹ̀ àlàáfíà a kúrò ní ibi ayọ̀. Place of peace to where we have joy and happiness. ẹ̀mí kan ló ń gbé inú ènìyàn. One spirit Wèrè. indwells man, Wèrè. which is the spirit of tẹ́yìn náà bá rí insanity. wèrè ní títì báyìí Wants to see and say man yorùbá ní wèrè ṣùgbọ́n òun wò kò ṣeé bí lọ́mọ. that you can behold. Ṣùgbọ́n gbogbo wa pátápátá tó wà nínú ayé cannot pray for it. ló ti ya wèrè láti inú oyún wá. All of us, we Gbogbo wa, are insane àtọba right from conception. àtìjòyè àtìbaálé ilé àtolówó àtàní tí ò lówó wèrè kódà ṣe lówó máa ń jẹ́ ká ya wèrè sí. Even we continue to be insane more and more. bí a bá ṣe ń lówó sí la ń ya As wèrè sí. we are being, we are bí a bá dẹ̀ lówó à á tún ya wèrè. And if we are poor, we will. bí a bá dépò ọlá à á ya wèrè. If we are the place of bí a honor, dépò ọlá à á ya wèrè. ẹ máa rí ẹ̀mí àṣìṣe. Continue to experience eléyìí tí spirit of error. àpọ́stélì wa sọ nínú Róòmù orí keje According to what Romans chapter pé ohun 7 rere ń wù mí láti ṣe èmi ò lè ṣe é. I wanted to do good, but I couldn't do búburú it. tèmi kórìíra lèmi ń ṣe. The evil that I detest is what I am ó ní tó bá doing. jẹ́ bẹ́ẹ̀ èmi kọ́ ló ń ṣe é. If it is so, then it's not me that kẹ́ní kan ló ń gbẹ́nà mi. but something indwells me. ẹ̀ṣẹ̀ ló ń gbẹ́nà mi. It is sin that indwells me. ẹ̀mí àṣìṣe ló ń tì mí It's the ṣìṣe. spirit of error that is pushing ẹ̀yin me. náà ẹ rí gbòòrò lónìí. You see in the town today, ó ti ń mọ́ wa lára báyìí. we are conversant with it. ẹ rí i pé ìpànìyàn ò ní túmọ̀ mọ́. To murder someone. èèyàn lè gérí èèyàn báyìí kó gbé tinú kó mà. gbogbo àwa tó jọ kò sí ẹyọ ẹnìkan tí ò lè jẹ èèyàn. kò sí ẹyọ ẹnìkan tí ò lè jẹ èèyàn. Can become, you know, a cannibal at any kò time. sí ẹyọ ẹnìkan tí ò lè jẹ èèyàn. There is not a single person that cannot be. àbẹ́ẹ̀ rí bí bàbá ṣe ń bọ́ máa ń sùn. àbẹ́ẹ̀ rí bí a ṣe ń mú ewúrẹ́ àti ajá lọ́kọ àti ìyàwó. Both husband and wife. o lè gbàgbóró kan kò ní túmọ̀ sí wa mọ́. It doesn't have any meaning to have a hand robbery. àgbèrè ò tí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́. Even fornication doesn't have any meaning to us. so ẹ̀dì kan ń gbénú ènìyàn. There is a kind of spirit of error. mo sọ lẹ́ẹ̀kan mo ní bàbá ṣe ń lówó sí là ń ya wèrè I sí. said it that as we are becoming rich. gbogbo àwọn tó dàbí gbajúmọ̀ láàrin wa ló jẹ́ pé ẹ̀mí wèrè ló ń lò wá pátápátá a ti kúrò ní You orísun. are being used by or being used by the spirit of insanity. Jésù wá ṣèfilọ̀ And Jesus now announced. nísinsìnyí ní ìdájọ́ ayé mo máa ṣe ìdájọ́ ẹ̀mí wèrè tí ń gbénú I ènìyàn. will judge this spirit of insanity. màá ṣẹ́gun ẹ̀ tún bá ti ṣẹ́gun ẹ̀ tán màá fa ènìyàn jáde kúrò níbẹ̀ màá fà wọ́n sọ́dọ̀ ara mi. ọ̀nà wo ló gbà láti ṣe èyí. How did he do it? bàbá Paul tiẹ̀ sọ fún wa Father Paul said, ó ní gbogbo àwa tó bá tiẹ̀ wá lórí ọ̀fẹ́ gbàtà láàrin gbàlà ó ní wèrè ni wá ní ìgbà kan rí. kí la ṣe é mọ wèrè ẹ jẹ́ kí n fi hàn bí a ṣe é mọ wèrè kí n tó máa ṣàlàyé. Títù orí ìkẹta ẹsẹ̀ ìkẹta kí la ṣe é mọ̀ pé wèrè ni wá. How do we know? nítorí àwọn pẹ̀lú ti jẹ́ wèrè nígbà kan rí. onígbàgbọ́ ló ń bá sọ̀rọ̀ àwọn àpótẹ́ ló ń bá sọ̀rọ̀ pé wèrè ni wá nígbà kan rí. aláìgbọràn aṣáko. ṣé ẹ rí má gbọ́ má kanjú ẹni tí ò bá ti gbọ́ bíbélì tétí ẹ lè sí bíbélì aláìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run tọ̀rọ̀ Ọlọ́run ò ní túmọ̀ sí wèrè ni. Wèrè ni. tó o bá ní kí wèrè orí títì kó mọ omi tó dáa ó lè lọ mọ àgbàrá. Somebody who is crazy. tó o bá fún láṣọ aṣọ tó dáa ó lè fàya. A very good cloth, he may turn into shreds.
ohun tẹ́ ẹ bá ti ní kó má ṣe ló máa ṣe torí wèrè ni torí wèrè ni bí a ṣe jẹ́ nìyẹn. àwa tí a wà lónú ayé tí a ti ìtúṣọ àwa ló dàbẹ́ ni pé a mọ̀ pé ó yẹ kí ọmọ ẹ̀ láṣọ sọ́rùn òun ò gbà pé ó yẹ kó ń wọṣọ. So and the same man he doesn't need any clothes. In fact, he doesn't even want to be clothed. ẹni bá ya wèrè á kú òun lé. Somebody who is insane, who is a fool. aṣàkókò òun lé. aṣàkókò lọ́dọ̀ bàbá rẹ̀. From his father. à ń sin onírúurú ìfẹ́kùfẹ́ àti alágídí wèrè nìyẹn ẹdẹ ní ẹ̀ka kó má gbàmí lákòókò púpọ̀. ṣùgbọ́n nígbà tí Jésù dé nígbà tí Jésù dé tó ní ìdájọ́ ayé Bíbélì wa sọ fún wa wípé pẹ̀lú ikú Jésù ni a ṣe ìdájọ́ ògbólógbòó ọkùnrin ẹ̀ṣẹ̀. That old man of sin was judged. Nínú Róòmù orí kẹfà in Romans chapter 6 ẹsẹ̀ kẹfà verse 6. ó ní kẹ́ ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ wọ̀ wá létí pé a ti kan ògbólógbòó ọkùnrin ẹ̀ṣẹ̀ ẹni mọ́ àgbélébù pẹ̀lú rẹ̀. nígbà tá ń kan Jésù má gbélébù ẹ̀mí tó ń ti wàá ṣiṣẹ́ là ń kàn má gbélébù. ẹ jẹ́ kẹ́lẹ́ yé yín Jésù ò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí àbí pẹ̀lú ẹ̀ṣẹ̀ kò dẹ́ṣẹ̀ kò mọ́ kò ní ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ so èdè ò lè mú kò lè ṣiṣẹ́ ṣùgbọ́n ó wu Ọlọ́run láti pa lára. ẹ o ẹ̀dá tó ń tì wá yẹn òun la gbé wọnú rẹ̀ ìyẹn ló yọ̀ǹda ara rẹ̀ láti gbà. ó ní ẹ sọ mí dàbí ènìyàn. ìgbà tó lọ́n sọ dàbí ènìyàn lórí igi àgbélébù àti process ẹ̀ṣẹ̀ sínú rẹ̀. tó bá jẹ́ pé ó sọ̀kalẹ̀ lórí igi àgbélébù kò sí wàtáwù tí Jésù ò ní wù torí àti gbé ẹ̀dá ẹ̀ṣẹ̀ wọnú rẹ̀ nígbà yẹn. ibẹ̀ lẹ ti máa rí àwọn nǹkan mẹ́ta tí mo fẹ́ tẹnu mọ́ ká tó lọ lé. ìgbà tá a gbé ẹ̀dá ẹ̀ṣẹ̀ wọnú rẹ̀ yẹn. ẹ jẹ́ kí n sọ lé kí n tó débẹ̀. ẹ rí i pé lójijì òkùnkùn ṣú borí igi lórí ilẹ̀ ayé òkùnkùn ṣú torí ó wọnú òkùnkùn lọ. Ọlọ́run ò dẹ̀ rí ẹ̀ṣẹ̀. òkùnkùn ṣubú. èkejì Ọlọ́run yọwọ́ lọ́rọ̀ rẹ̀. God will withdraw his hand. ìkẹta ó bọ́ sínú ìnira. Then he entered into affliction. ó bọ́ sínú wàhálà. He entered into trouble. nǹkan tí ìgbésí ayé ẹ̀dá ẹ̀ṣẹ̀ tó ń gbénú ayé wa ń sọ wá dà nìyẹn. This is what the nature of sin make us. so ó sọ wá sínú ìnira. He made us go on that. ó sọ wá sínú òkùnkùn. Enter into affliction and into darkness. ó mú Ọlọ́run yọwọ́ lọ́rọ̀ ọmọ ènìyàn. Make God to remove his hand from. ṣùgbọ́n nígbà tá a kan ògbólógbòó ọkùnrin ẹ̀ṣẹ̀ máa gbélébùú. old man of sin was ẹ̀dá tó ń bá wa kọ́ wọ́rin là á dá lẹ́jọ́. kí a lè fà wá wá sọ́dọ̀ ara rẹ̀. for us to be drawn unto him. wọ́n olùgbọ́ mi lálẹ́ yìí kí ni mò ń bá yín sọ ni wípé ohun tó máa ba ayé wa jẹ́ tó ń bà á jẹ́ àti àdá lẹ́jọ́ kí ni Ọlọ́run wá ń béèrè lọ́dọ̀ wa pé kákẹ́ máa bọ̀ ká wá gbà ká tẹ̀lé Jésù olùgbàlà kò béèrè nǹkan kan lọ́wọ́ wa pé lóòótọ́ ni kinní kan tì mí kinní kan sọ mí di wèrè òótọ́ ni mo wà nú ìnira òótọ́ ni mi ò mọ nǹkan tí mò ń ṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà òótọ́ ni mo wà nú wàhálà mo ti kúrò nílé àlàáfíà mo bọ́ sínú wàhálà mo bọ́ sínú ìnira òkùnkùn bò inú òkùnkùn ni àwọn ẹ̀mí èṣù ń gbé. torí bẹ́ẹ̀ ni ara ṣe ni ọ́. tó bá ní àjẹ́ńjẹ́ olónìí torí ò wà ní òkùnkùn ni. Ọlọ́run ò lọ́wọ́ lọ́rọ̀ ayé rẹ mọ́ ti sọ ọ́ lẹ̀ ó fi ọ́ lé ọ̀tá lọ́wọ́. ìdájọ́ àwọn kìnìyàn ni Jésù wá ṣe. gbogbo ẹni tí ò bá lè ran ara rẹ̀ lọ́wọ́. tó mọ̀ pé ò wà nínú ìnira. ó lọ sí orísun ìnira yẹn.
went into the foundation, into the source. Orísun ìnira ni ẹ̀gún tọ́lọ́run gún lé ènìyàn lórí. The source of affliction is the curse under God. Ọlọ́run gégùn lérí ilẹ̀. God cursed the Ó land. gégùn lérí Ádámù. He cursed Adam. Ó gégùn lérí ọmọ ènìyàn. He put curse on man. Ènìyàn bọ́ sínú wàhálà, ó bọ́ sínú And man ìnira. entered into trouble and into affliction. Káàbà lè kúrò nínú For ìnira. us to be released, the affliction. Orísun ìnira wa ló lọ. He went into the source of Fún gbogbo ẹni tí ara bá ní. For anyone who is being Fún afflicted. gbogbo ẹni tí ara bá ń ro. Anyone who is. Fún gbogbo ẹni tí ilẹ̀ lè mọ́. For those that see Ẹgbẹ́ èdè and rẹ̀, differ ó ní ilẹ̀ kì yóò ṣe dáadáa fún yín mọ́. the ground will no longer do well for you. Ẹ̀gún nìyẹn. That is a curse. Ẹ̀gún yẹn wọ́n á ti inú ìdílé dénú And this ìdílé. curse is now going from one family Ẹ wo to irú ẹ̀gún tí another. wọ́n gún lérí Rúbẹ́nì pé ó yẹ kó o rúwé láyé. Supposed to flourish, to blossom. Ìwọ Rúbẹ́nì ẹni rírú bí omi ni ọ́. Ò ní rúwé, ò ní ga láyé. You never blossom, you never flourish, you never. Kò dẹ̀ rúwé, kò rúwé láyé. He was not. Àwọn ó yẹ kó o jù báyìí lọ. You my bliss now, you're supposed to. Ó lè ga jù báyìí tó o bá ké pe Jésù pé kó ràn ọ́ lọ́wọ́. You not call upon Jesus to help you. Ó dìgbà tó bá kó pe Jésù pé kó ràn ọ́ lọ́wọ́. Until you called upon Jesus. Àwọn ẹ̀gún kan wà lórí ilẹ̀ eléyìí tó lè ṣe kankan lé Your lórí. family background that you can't do anything. Ẹ rí i pé wọ́n dé Jésù ní adé ẹ̀gún mi ò lè tó yẹ púpọ̀ lálẹ́ Jesus yìí. was crowned. Dúpẹ́ pé kó dé adé ọba. Instead of. Adé èpè la gbé dé lórí. He was crowned with thorns. Nǹkan mẹ́ta ló ń bẹ nínú ẹ̀gún. There are three things embedded in curses. Ìkíní, The first one ìnira, is affliction. àìsàn tí ẹ ò mọbi tó ti jáde wá Diseases àti ikú òjijì. and the premature or sudden death. Ìnira lórí àtijẹ àtimú ìfọwọ́tálẹ̀. On feeding Ẹ máa and gbọ́ o. wretchedness. Ilẹ̀ alẹ́, Things ó yẹ kó rúwé ò ní rúwé. supposed to blossom, but Ó yẹ kọ́wọ́ tẹnu ọwọ́ ò ní tẹnu. supposed to have things. Bó o bá powó àpásájáde àpò. There's no way, even if you get Orísun rẹ ni ò dáa. your source, your foundation. Àwọn is àìsàn bad. tí a ò lè ṣàlàyé. There's things that we cannot explain. Ẹ wo eléyìí tó bá gbogbo ayé ń jà báyìí tí à ń sá káàkiri. That people we are experiencing the world today. Wọn ò mọ orísun rẹ̀. They didn't know the source. Wọ́n kàn ní kẹ́tì máa gún alábẹ́rẹ́ lọ. Wọn ò mọ orísun rẹ̀. Vaccine. Ó ti di àìsàn tá a máa bá gbogbo ayé gbé lọ It báyìí. has become a disease that will continue to. Ṣùgbọ́n ó lè máa kàn ọ́ tó bá wá sọ̀dọ̀ Jésù Olùgbàlà. You may not experience this. Ó lè má wálé rẹ, àrùn tó ń jà nígboro ò ní kàn ọ́. The diseases that. Àrùn tó ń wọlé káàkiri ò ní kàn ọ́. Lùkúlùkù ò ní jẹ́ ìpín tirẹ̀. Premature death will never be your portion. Àwọn ẹ̀mí èṣù níbi jókòó lórí ọmọ yẹn láti da ayé Because you èèyàn. are able to sit on man. So nígbà tí a gbé Jésù lọ síbi When àgbélébùú, Jesus was taken to the cross, Ọlọ́run yọwọ́. God withdraw. Ó yọwọ́. He withdrew his hand. Jésù bọ́ sínú ìnira. Jesus went into Kí affliction. ni a ṣe mọ̀ pé ó bọ́ sínú How ìnira? did we know that? Ó ní Ọlọ́run mi. He said, my God. Ọlọ́run mi, èé ṣe tí ò fi kọ̀ mí sílẹ̀? Why hast thou forsaken me? Torí Ọlọ́run ń bínú lọ́wọ́. Because God was angry. Mo ń bá ọ sọ lónìí pé Ọlọ́run fẹ́ gbà ọ́ nínú ìbínú. That God wanted to deliver you. O lè from dára rẹ anger. gbà. There's no how you can deliver yourself. Jẹ́ kí n tún rán yín létí pé He reminded ó you mú that aago ìkorò, he took a cup of ó mú bitterness. aago ìbínú. He took a cup of anger. Wọ́n of gbé ó mú fury. lórí igi àgbélébùú. He was given on the cross. Ìgbà tó mú ló kégbe pé ó parí. When he took it, he said, it's a spirit. Ìkorò ayé rẹ̀ parí. Your bitterness is finished. Ìnira ayé rẹ̀ parí. Your affliction is finished. Àrùn ayé rẹ̀ parí. Your diseases is finished. Ìfọwọ́tálẹ̀ rẹ̀ parí. Your wretchedness is finished. Ọjọ́ ìkorò rẹ̀ parí. Your days of Ọjọ́ ìnira rẹ̀ parí. your days of Jésù ló ṣèfilọ̀ bẹ́ẹ̀. Jesus announced Òun that. ló ṣèfilọ̀ He bẹ́ẹ̀. announced that. Níbi tó o ti ń gbọ́ mi The lónìí, way you are listening to me, ọ̀rọ̀ mi ò pọ̀ fún ọ. I don't have much Ẹ̀yin to tí say. ò bá lè rara yín lọ́wọ́ You that cannot help yourself, níbi tẹ́ ẹ wà lónìí, wherever you have. Jésù yóò náwó yóò fà ó Jesus gòkè. will stretch forth his hand and draw you Pé mi ò lè out. rárá mi lọ́wọ́ o. I cannot help myself. Pé mi ò lè rárá mi gbà o. I can't deliver myself. Gbà mí lọ́wọ́ ẹ̀mí wéré o. Deliver me from this. Ara ni èmi náà o. I've been Mo wà nú afflicted. ìkorò o. I've been beaten. Mo wà nú ìnira o. Mo wà nú àìsàn o. Ṣe ló wá ṣèdájọ́ ẹ̀. You have come to execute. Olúwa gbà mí lálẹ́ yìí o. Father, deliver me tonight. Lálẹ́ yìí yóò náwó sọ̀rọ̀ ayé rẹ̀. Tonight, let God
mo ní ènìyàn wọnú òkùnkùn lọ. Jésù wọnú òkùnkùn pẹ̀lú wa. Òun lòkùnkùn fi bò. Inú òkùnkùn làwọn ẹ̀mí èṣù ń gbé. Gbogbo òkùnkùn ayé pátápátá ló ń lọ sórí igi àgbélébùú. Gbogbo àwọn ẹ̀mí burúkú pátápátá ló lọ sórí igi àgbélébùú pẹ̀lú rẹ̀. Kí o bá lè bọ̀. Tó o bá dì mọ́ Jésù lónìí pé mi ò lè dára mi gbà. Ẹ̀mí òkùnkùn tó ń tẹ̀ ọ́ lóru yẹn ò ní tẹ̀ ọ́ mọ́. Gbogbo ibi tí ọ̀tá ti yé yín sí ọ lára Olúwa yóò tú ọ kalẹ̀ pátápátá. Mi ò mọ ohun tó ń ṣe ọ́ o. Ṣùgbọ́n orísun rẹ̀ ni mo lọ lálẹ́ tí mo ń bá ọ sọ pé ní ìsinsìnyí ni ìdájọ́ ayé. Nísinsìnyí ni alẹ́ ọmọ aládé ayé yìí jáde. Gbogbo ọwọ́ èṣù nínú ayé rẹ̀ a ó lè jáde lálẹ́ yìí. Ọ̀tá ò ní rọ́wọ́ mu nínú ayé rẹ̀ mọ́. Tó o bá ti lanu tó o náwó sókè pé Jésù mi ò lè ràn mí lọ́wọ́. Jésù gbà mí lálẹ́ yìí. Ọmọ aládé ayé yìí tí ń ṣe èṣù tó ní ọ lára yóò yọwọ́ lọ́rọ̀ rẹ ní alẹ́ yìí. Ẹ máa pàdé mi nínú àwọn ẹ̀kọ́ yóò máa ṣàlàyé. Ṣùgbọ́n lálẹ́ ìmọ̀ fi dá lójú pé a ó yọwọ́ ọ̀tá lọ́rọ̀ rẹ. A ó yọwọ́ ọ̀tá lọ́rọ̀ rẹ. A ó fà ó jáde. A ó fà ó gòkè. A ó fà ó gòkè. Ètò Ọlọ́run yóò ṣẹ nínú ayé rẹ. Orísun ìnira rẹ yóò dópin. Orísun ìkorò rẹ yóò dópin. Orísun àìsàn rẹ yóò dópin. Ìfilọ̀ mi ò jù kékeré lálẹ́ yìí. Èèyàn mélòó ló wà níbi tí ò lè rárá rẹ̀ lọ́wọ́? Tó ń gbọ́ mi níbikíbi tẹ́ ẹ bá ti wà. Pé mi ò lè rárá mi lọ́wọ́. Mo ti gbọ́ pé Jésù máa ràn mí lọ́wọ́. Mo gbọ́ pé Jésù máa fà mí gòkè. Mo gbọ́ pé Jésù máa fà mí sọ́dọ̀ ara rẹ̀. Lálẹ́ yìí Olúwa ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́. Mi ò lè dára mi gbà. Mi ò lè dára mi gbà. O ti lọ sí orísun ìnira mi. Bàbá mo ké pè ọ́ lónìí ràn mí lọ́wọ́ o. Fà mí gòkè o. Fà mí gòkè o. Fà mí jáde níbi tí mo wà. Fà mí gòkè. Fà mí gòkè. Tàn mọ́lẹ̀ sí ayé mi. Fà mí jáde lọ́wọ́ agbára òkùnkùn. Fà mí jáde lọ́wọ́ agbára òkùnkùn. Fà mí gòkè Olúwa. Mo wá mi ò ní ìkankan lọ́wọ́ o. Mi ò lè dágbẹ́rù o. Mi ò lè tú ara mi lára o. Ọwọ́ mi ò ká ìṣòro ayé mi o Olúwa. Mo dé o. Mo dé o. Mo dé o. Mo dé o. Tẹ́wọ́ gbà mí lálẹ́ yìí Olúwa. Tẹ́wọ́ gbà mí lálẹ́ yìí Olúwa. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Torí ìdájọ́ ayé ló wá ṣe. Because you have come to execute judgment. Gbogbo àwọn tó ké pè ọ́ ní alẹ́ yìí. Those that are called upon you tonight. Tí o sọ pé o fà wọ́n gòkè. That you promise to draw. Torí o ti ṣe ìdájọ́ ayé. Because you are basically judging. Orísun àṣìṣe ayé wọn tí a kàn máa gbélébùú. Of their wrongs in their life which have been named. A ti dá a lẹ́jọ́. Has been. Ògbólógbò ọkùnrin ẹ̀ṣẹ̀ kò ní jọba lórí ayé yín mọ́. Ẹ̀mí àṣìṣe ò ní bá yín kọ́ wọ́rin mọ́. Ní orúkọ Jésù lónìí ẹ bọ́ lọ́wọ́ àṣìṣe. Ní orúkọ Jésù ẹ bọ́ lọ́wọ́ ẹ̀mí àṣìṣe. A tú yín kalẹ̀ pátápátá. Ìwọ Jésù tó lọ sí orísun ìnira. Ó lọ sí orísun ìkorò. Ohun aago ìkorò. Ẹ̀yin olùgbọ́ mi tí ò lè ra yín lọ́wọ́ lálẹ́ yìí. Ní orúkọ Jésù ẹ ní mu ìkorò mọ́. Ní orúkọ Jésù ẹ ní mu ìkorò mọ́. Ẹ̀gún ò ní jà lórí yín mọ́. Níbi tí ẹ̀gún jáde kí ìbùkún máa ṣàn níbẹ̀. Lùkúlùkù ò ní bá yín jà mọ́. Àwọn àìsàn burúkú tó ń lu nípa ò ní banú ayé yín jẹ́ mọ́. Lónìí a tú yín kalẹ̀ lọ́wọ́ ìfọwọ́tálẹ̀.
a tú yín kalẹ̀ lọ́wọ́ ìnira You are released. àwọn àìsàn míì tẹ́ ti ń rù kiri tó ti pẹ́ lórúkọ Jésù mo tú yín kalẹ̀ lórúkọ Jésù mo tú yín kalẹ̀ agbára àjíǹde kó fà yín gòkè lálẹ́ yìí ẹ bọ́ lọ́wọ́ agbára òkùnkùn Ọlọ́run tó ní kí ìmọ́lẹ̀ kí ó tánlẹ̀ nínú òkùnkùn kó tẹ̀ ìmọ́lẹ̀ sínú ọkàn yín kó tẹ̀ ìmọ́lẹ̀ sínú ayé yín lálẹ́ yìí ayọwọ́ èṣù lọ́rọ̀ yín ayọwọ́ ọ̀tá lọ́rọ̀ yín gbogbo ọmọ aládé ayé yìí tó ń jẹ gàba lónìí lórúkọ Jésù alé wọn jáde ní orúkọ Jésù alé wọn jáde wọn ò ní jẹ gàba lórí ayé yín mọ́ wọn ò ní ṣìyí ṣìṣe mọ́ àwọn tó ń wó yín mọ́lẹ̀ tí ò jẹ́ kó gbérí lálẹ́ yìí lórúkọ Jésù ayọwọ́ wọn lọ́rọ̀ yín agbára àjíǹde kó fà yín gòkè agbára àjíǹde kó fà yín gòkè kó mú ago ìbínú kúrò lọ́wọ́ yín kó mú ago ìkorò kúrò lọ́wọ́ yín nínú ayé yín kí àlàáfíà kó jọba lónìí a tú yín kalẹ̀ pátápátá ẹ padà sí àyè yín ohun àlàáfíà tó nù kó padà wá láti alẹ́ yìí lórúkọ Jésù ẹ bẹ̀rẹ̀ sí rúwé ẹ bẹ̀rẹ̀ sí rúwé ẹ bẹ̀rẹ̀ sí taná ayé yín yóò kó ògo bá Ọlọ́run torí ẹ ò lè rárá yín lọ́wọ́ agbára jíde kó fà yín gòkè lálẹ́ yìí kó fà yín sọ́dọ̀ ara rẹ̀ a ò ní rí ẹ̀ṣẹ̀ nínú ayé yín mọ́ ní orúkọ Jésù ni mo gba àdúrà ṣàmìyàn kó kalẹ̀ níbi tó bá ti gbọ́ mi nírọ̀lẹ́ ọ̀la ni ìfẹ́ ti Ọlọ́run ìdàpọ̀ Ọlọ́run ẹ̀mí mímọ́ kó wà pẹ̀lú yín ní orúkọ Jésù ni mo gba àdúrà ẹ ká hallelujah mẹ́ta tó sanra dáadáa. Olúwa kó bùkún gbogbo yín pátápátá.